Praise the Lord. Hallelujah. Nígbàtá bá dá yẹ padà sílẹ̀ lórí yín. When we are returned to our broken heart, you shall be rejoiced. Ẹ̀wọ́n sì yọ lórí ọgbà Jésù. And shall be fulfilled. Àdúrà la fẹ́ gbà. I want us to pray. Owó àkọ́kọ́ ni pé ẹja dúpọ̀ lọ́wọ́ Ọlọ́run. The first is that we want to appreciate God. Orúkọ Ọlọ́run mú àkókò yìí jẹ́ kó ṣe é ṣe. That God allow and permit this gathering to grow. Àbájá ò jẹ́ kó fi ìbànújẹ́ pàrọ̀kọ ìbànújẹ́. That God allow strategy to disorganize this program. Àbájá ò jẹ́ kó fi ìbànújẹ́ pàrọ̀kọ ìbànújẹ́. That God allow to use sorrow to confess sorrow. Wọ́n fi ìbànújẹ́ fi ìṣàkàwé ẹkú.